ọrọ jáde àṣẹ tẹ. Oh no. Àṣẹ odo wo tan. Àṣẹ owo tan. Mo ori ọrọ ajé mo wa. O sa mẹ ni mayonnaise loruko e. Mayonnaise. Ìyẹn fẹ́ fi ṣọ̀nà ògo lóko. Wo sori boy, I've been eating meat in my life. Jọ his food is too sweet. Nígbà tó sóúnjẹ tó mo bẹ̀rẹ̀ sí lo ha fun ha. He say he's him. Ẹfẹ́ propose tẹ́lẹ̀. My God. My God, this guy is amazing. A wonderful cook. Olo ma ṣe ori won ti fẹ́ fish on oge. Jaja fish on. Oh wow. Oh wow. Me you deserve some marketing. You deserve some marketing. Bro, for boy. Mo e big tie lawon because aye e big tie. Ma je mu cook gangan lo gbe wa. To ba di akara ke nbe atosu fun e bo ti wa. To ba mix e fun e. Iyen na to fẹ wole.